ẹ̀yin tọ́ba new generation ẹ̀yin dà, ẹ̀yin tí Austin Emmanuel ẹ̀yin dà. Kí ni ìta mú wá fún yín lónìí? Wèrè láàfin. Òun ni táìtù ìta mú wá fún yín yìí, wèrè láàfin. Ẹ wo sinimá yìí, sinimá kan àrà ọ̀tọ̀ ni láti ọwọ́ Austin Emmanuel fúnra rẹ̀. Lóòótọ́ agbára máa ń gun ni o, ipò máa ń gun ènìyàn gidi gan. Ṣẹ́yìn retí apá kejì àbẹ́ retí apá kejì? Ṣé ẹ tiẹ̀ ti wo apá kìíní ẹ̀? Wèrè láàfin. Ẹ jókòó dáadáa kẹ́ jẹ́ ká jọ ṣàlàyé fúnra wa. Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí Lẹ́yìn Ìtàgé. Bí èní bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín tẹ́yìn kọ́kọ́ ń rí ìkànnì yìí, ẹ bá subscribe sí bíbáyìí torí ibi la ti ń ṣe àtúpalẹ̀ sinimá Yorùbá fún wa. Review nìkan la máa ń ṣe níbí àti preview. Àwọn sinimá tá a ti wò tàbí ìtó ẹ̀ṣẹ̀ ń bọ̀ lọ́nà tàbí ìta àti ẹ̀ ti wò lọ́jọ́ pípẹ́, òun la máa ń ṣe bíbáyìí. Kí wá nìyí tí a mú wá fún yín lónìí? Wèrè láàfin, written and produced by Austin Emmanuel. Austin Emmanuel ti jáde tán, ó jáde tán lágbára Ọlọ́run. Èyí tó dẹ̀ jáde yìí kò ní tún padà wọlé láṣẹ Ìdùmarè. Austin Emmanuel, gbogbo àwọn cast tó ṣiṣẹ́ nínú iṣẹ́ yìí, gbogbo wọn ni Austin ó ṣe wọ́n dáadáa. Kola Ajeyemi, Jumoke Odetola, Rotimi Salami àti ọ̀pọ̀lọpọ̀ èèyàn àti Austin fúnra rẹ̀. Lóòótọ́ wèrè wà láàfin. Mere looking at the cast and crew, ẹ ti mọ̀ pé wèrè wà láàfin. The film is produced and directed by Austin Emmanuel, a filmmaker known for producing engaging Yoruba drama with strong moral undertone and entertaining storytelling. His style often blends humor with serious societal commentary, making the film both entertaining and thought-provoking. Ẹ̀yin náà jẹ́ ká lọ wo sinimá yìí lénìí. Wèrè láàfin ó ti ń show lórí Austin Emmanuel channel lórí YouTube. Ẹ̀yin náà jẹ́ ká lọ wo ńbẹ̀ náà. Sinimá yìí nítumọ̀, ó ní agbára gidi gan. Tẹ́ ẹ bá wò lẹ máa mọ nǹkan tí mò ń sọ. Wèrè láàfin movie, wèrè láàfin Yorùbá movie, wèrè láàfin Nollywood movie. Ẹ wo sinimá yìí dùn. Ṣẹ́yìn wá ń retí apá kejì àbẹ́ retí apá kejì? Tẹ́ ẹ bá ń retí apá kejì ẹ máa fi sí comment section. And then actor tẹ́ lè gbé òṣùbà ràbàǹdẹ̀ fún nínú iṣẹ́ yìí, ẹ máa kọrúkọ ẹ̀ sí comment section. Kì í dùn kó pọ̀, kì í pọ̀ kó dùn ṣókí lọ bẹ oge. Ẹ jẹ́ ká fi mọ́ ń bíbà yìí ná bí olúfimọ́. Títí ìgbà míì tá ò tún fi pàdé, èmi àti yín a ò ní ju ẹni tí wọ́n ń wá o. Ó dàbọ̀.